bí wọ́n ti ṣílẹ̀kùn ní báǹkì ni Alaba yọ sí wọn níbẹ̀. ọ̀kọ̀ọ̀kan lẹ́tìlẹ̀ ń wá báyìí ẹ ẹ̀ jọ rìn pọ̀ wá mọ́. ara ìkejì mi ní kò yá. kí ló mú un? ó ń lọ síbì kan mọ́tò tó wọ̀ wá jáàmù. ṣé kò fara pa púpọ̀? pínrín ṣùgbọ́n òòyì kọ́ ó sì dákú. ọkàn rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń balẹ̀ díẹ̀díẹ̀ báyìí. ẹnu ya akọ̀wé báǹkì. ọjọ́ wo ni ìjàmbá ọ̀hún ṣẹlẹ̀? níjẹta ni. kì í sóun ló wá sí yín lánàá ni. ó wá sí yín lánàá. Alaba kò mọ̀ pé Saminu ti fi ọ̀bẹ ẹ̀yìn jẹ òun níṣu. bẹ́ẹ̀ sì ni bí a bá bi ọ̀bọ bí ìdí rẹ̀ ṣe di pípá yóò rírò. Saminu kì í sùn péye. bí ó ti ń sùn lọ lálẹ́ ọjọ́ yìí ni ó gbúròó mọ́tò kan tó dúró níwájú búkà tí wọ́n sùn sí. ó yajú pẹ́ ó sì rí i pé mọ́tò ọlọ́pàá ni. kí ni wọ́n ń wá kiri lóru yìí? àbí wọ́n ti wá àwọn ọmọ asùntadé òrótó? ó fọwọ́ tọ́ Alaba. Alaba yípo lásán ni ó tún ń já oorun lọ tò. Saminu mọ̀ pé àwọn ọlọ́pàá yóò kó àwọn ṣùgbọ́n kò lè máa pariwo láti jí Alaba. ó rántí ìgbà tí ọwọ́ àwọn ọlọ́pàá kọ́kọ́ tẹ òun rí nígbà tí òun jí owó gbé nínú àtẹ alátẹ. wọ́n mú òun lọ sí kóòtù lọ́jọ́ náà lọ́hùn-ún. ibẹ̀ ni òun sì gbà dé ilé ìwé àwọn ọmọ aláìgbọràn ní Ìwó. bí ọwọ́ bá tún wá tẹ òun lẹ́ẹ̀kan yìí bóyá ni Ìwó lè ràn án mọ́. nítorí náà bí ó ti rí mọ́tò àwọn ọlọ́pàá tí ó sì jí Alaba tí Alaba kò ṣeé jí ni ó ti kí àpò tí wọ́n ń kó owó pamọ́ sínú rẹ̀ mọ́lẹ̀ tí ó sì fẹsẹ̀ fẹ́. àkàlàmàgbò má jojú ọ̀rẹ́ ojú tiwọn ní yọ ọ́ jẹ. bíná bá sì jóni jó ọmọ ẹni tara ẹni la kọ́kọ́ gbọ́dọ̀ gbọ̀n kúrò. ìmọ̀tara ẹni nìkan kọ́ dandan gbọ̀n ni. àti pé kò yẹ kí ọmọ ìyá méjì jọ kó owó orí ẹbọ. ó wá ibi sápamọ́ sí tí ilẹ̀ fi mọ́. nígbà tí ilẹ̀ sì mọ́ nígbà tí Saminu kò gbúròó Alaba rárá ó lérò pé ọwọ́ ti tẹ̀ ẹ́ nìyẹn. ó fura pé bí wọ́n bá bẹ̀rẹ̀ sí í fi ọ̀rọ̀ wá Alaba lẹ́nu wò ẹ̀rù ó ba Alaba tí kò bá àwọn ọlọ́pàá lò rí yóò sì ti tú òun fó. ó lè ti júwe ibi tí òun wà fún wọn. bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá ti pàṣẹ fún òun tẹ́lẹ̀ pé òun kò gbọ́dọ̀ kúrò ní ìlú àwọn láì gba àṣẹ lọ́wọ́ ìjọba. Ifẹ̀ ni òun sì ti tún padà sí yìí. kójú má rí bi ẹsẹ̀ lòògùn rẹ̀. òkèèrè láti kìlọ̀ má tọ̀pá bọ̀ mí lójú. bí wọ́n ti ṣí báǹkì ní Ìlàrẹ́ láàárọ̀ ọjọ́ kejì Saminu ni wọ́n kọ́kọ́ rí. èkejì rẹ̀ dà? ó wà lọ́jà. èló ló fẹ́ fi pamọ́ lónìí? mo wá gbowó ni. ìwọ nìkan ló fọwọ́ bọ̀wé? èmi nìkan ni. èló ló fẹ́ gbà? 50 náírà ni mo fẹ́ gbà. iye ọjà tí a fẹ́ rà nìyẹn. nígbà tí akọ̀wé yẹ ìwé wọn wò ó mirí ó ní. owó yín kò tilẹ̀ tó 50 náírà. bó sì tó bẹ́ẹ̀ ẹ ò lè gba gbogbo rẹ̀ tán àfi bí ẹ bá fẹ́ pàwédé. èló wá ni mo lè rí gbà nínú rẹ̀ báyìí? ẹ gbọ́dọ̀ ṣẹ́ náírà 2 kù nínú owó yín báyìí ná. a kò lè fún yín ju 82 lọ ná báyìí. kò burú jù náà ẹ bá mi kó. Saminu tọwọ́ bọ̀wé ó lọ. gbogbo eléyìí ni Alaba kò mọ̀ nígbà tí ó ní òun tún lọ fi kún owó àwọn ní báǹkì. ó yà á lẹ́nu pé wọ́n ní Saminu wá sí báǹkì lánàá. ṣùgbọ́n bóyá ó fi owó síbẹ̀ tàbí ó kàn wá sọ nǹkan kan fún àwọn òṣìṣẹ́ báǹkì ni. ó wá sí yín lánàá. ṣé bí ó sọ pé ọjà ni ìwọ wà nígbà náà tí òun dúró de òun lọ́hùn-ún pé owó tí òun wá gbà ni ẹ ó fi rajà? ẹni ó wá sí yín lánàá. o ò mọ̀ tó fi wá ni. pé Saminu wá sí yín lánàá.
kí ni ọmọ yìí ń wí yìí? èló ni Saminu gbà níyìn lánàá rí? akọ̀wé báǹkì lọ gbé ìwé owó ó sì kà á. náírà 22. ó ti gba gbogbo owó tán. ẹnikẹ́ni kò dá a lóhùn mọ́. Saminu wá sí yìn lánàá ó sì gba owó tí a ti ń tù jọ láti ọjọ́ gbọọrọ tí èmi ń jìyà kiri títì tí èmi ń pebi mọ́nú tí èmi tún ní èmi ń kówó jọ dé. ó wá sí yìn lánàá ó sì gba gbogbo owó tí a ní nílẹ̀. àwọn ọmọdé wọ̀nyí ẹ rí wàyó àbẹ́ òrí, àwọn méjèèjì jọ ń kó owó jọ. ọ̀kan nínú wọn gbẹ̀yìn wá gbowó ọ̀hún láì sọ fún ìkejì rẹ̀. àṣé eléyìí náà ń purọ́ lẹ́ẹ̀kan ni tó sọ pé tọ̀hún farapa. àṣé Ọlọ́run ló tilẹ̀ yọ èmi alára nígbà tí ọmọ tọ̀hún fẹ́ gbà ju iye owó wọn lọ. mo fẹ́rẹ̀ lọ bá máníjà pé kó yá wọn lówó sí i nítorí inú mi a máa dùn bí mo bá ń rí àwọn ọmọ kékeré tí wọ́n ń múra ṣiṣẹ́ tó tiwọn yìí. wàyó tí wọ́n wá fi parí rẹ̀ yìí nìkan ló tẹ̀yìn mi yọ. ó wá gbowó níyìn lánàá. òòyì fẹ́rẹ̀ gbé Àlàbá lulẹ̀. kò mọ ìgbà tí ó jáde kúrò nínú báǹkì. kò mọ̀ bí ó ṣe ń rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ kiri. ó fẹ́rẹ̀ ya wèrè. ó ń tẹsẹ̀ bọsẹ̀ ní bíi ọ̀mùtí. akọ̀wé báǹkì ń pè é padà ṣùgbọ́n kò gbọ́. ọmọdé yìí ọmọ ó jáde lọ bí ẹni tí ń ṣe ìrànràn lórí ìsùnsùn. ó lọ jókòó lábẹ́ igi kàsíà dógóyàrò kan lẹ́bàá títì. ó pẹ́ púpọ̀ kí ojú rẹ̀ tó bẹ̀rẹ̀ sí là díẹ̀díẹ̀. oorun ojú rẹ̀ ń dá, ojú rẹ̀ ń wálẹ̀. ó ṣàkíyèsí pé ìwé ìròyìn tí òun gbà láàárọ̀ wà lábẹ́ òun. bí ẹ̀bìtì kò bá ní lè peku, ó ṣàyẹ kí ó dá ẹ̀yìn padà fún ẹlẹ́yìn. ó dìde nílẹ̀, ó bẹ̀rẹ̀ sí í ta ìwé ìròyìn rẹ̀ kiri. ó pẹ́ kí ó tó tà á tán ní tòótọ́, ṣùgbọ́n kò ta ọ̀kankan ṣẹ́kù. ó lọ sanwó fún bàbá oníwèé ìròyìn. owó tí ó wá ṣẹ́kù sí òun náà lọ́wọ́ pátápátá báyìí lé díẹ̀ ní náírà 2. inú bẹ̀rẹ̀ sí bí sí ara rẹ̀. irú ayé wo lòun wá ní tòun yìí? ẹlòmíràn aṣoríire wáyé, ajayéjayé kó tó kú. ẹlòmíràn aṣìwàhù, a sì jìyà. èwo ni irú ayé tí òun wá ní tòun ó jàre? tí òun ò ṣoríire wáyé débi pé òun ó máa bá wọn jayé, tí òun kò sì mọ̀ọ́mọ̀ ṣìwàhù ṣùgbọ́n tí òun ń jìyà. ǹjẹ́ òótọ́ pé ní ilé ayé yìí báyìí? ǹjẹ́ òdodo lè gbé ẹnikẹ́ni débì kankan tá ìbátú fìyà jẹ òun títí láì nídìí? òun sá kúrò lóko ìmínì. owó tí òun mú sá ó lè já a lọ lápò òun kí ilẹ̀ tó mọ́. àwọn ẹni ẹlẹ́ni sì gba òun síṣẹ́ nílé Ifẹ̀. orí inú òun tún ta ko tòde. ìwọ̀nba kọ́bọ̀ méjì tí òun ìbá sọ pé òun mú kúrò níbẹ̀, wọ́n tún gbà á lọ́wọ́ òun lórí pápá bọ́ọ̀lù. òun tún ń ṣiṣẹ́ bíi aago. òun ń sun búkà bíi ọmọ ìta. òun ń tojú bọ ilé onílé tàwé nínú òjò, nínú ẹ̀ẹ̀rùn, nínú ọyẹ́, nínú ooru. ọjọ́ tí òjò wẹ òun lẹ́nu nù, tí òun ó máa gbọ̀n wéwéwé. òun ń gbìyànjú, òun ń kówó jọ díẹ̀díẹ̀. alágbèédá sì tún gbà á lọ́wọ́ òun. ǹjẹ́ òótọ́ pé báyìí? àbí ó sì lè jẹ́ pé nítorí èrú ni òun fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ló ṣe parẹ́ mọ́ òun lọ́wọ́ báyìí? wípé ilé tí a bá fi tọ́mọ ìrì ní í wó o. wípé bí a ṣe he àdá lóko igbó ní í ṣe é sọnù lóko ọ̀dàn. wípé òwò tí a bá fèrú bẹ̀rẹ̀ kò lè ṣàìfìdírẹmi. kò burú, ẹṣin kì í dáni ká má tún un gùn. òwò ìwé ìròyìn náà ni òun ó máa bá lọ. bàbá oníwèé ìròyìn
kò ní í ṣàì máa fún òun ní iye tí òun bá ń fẹ́ tà láràárọ̀. ìgbà tí kì í bá ṣe èrú ni òun fi bẹ̀rẹ̀ yìí bí yóò ti ṣe tún dojúrú yóò ṣojú òun.